Ibẹ̀ fanu máyé mi dé mú wá yàn ó bàbá. Ọlọ́run mi o. Ìyìn ògo yẹ ìwọ náà bá sọ bẹ́ẹ̀. Ibẹ̀ fanu máyé mi dé mú wá yàn ó bàbá o. Ọlọ́run mi. Ẹ kú iṣẹ́ rẹ o bàbá. Àánú ló ń sọ̀rọ̀, kí ló ń sọ̀rọ̀ nínú ayé tẹ? Orí ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀. Àánú ló ń sọ̀rọ̀. Orí ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀. Agbára mi màmá kọ́ o, àánú ló ń sọ̀rọ̀ o. Àánú mo rí gbà o, àánú mo rí gbà o. Àánú mo rí gbà o, àánú ni. Àánú mo rí gbà o. Àánú mo rí gbà o. Àánú mo rí gbà o. Àánú ni, àánú mo rí gbà o. Àánú ni, àánú mo rí gbà o. Àánú ni lọ́wọ́ Jésù. Àánú ni o. Àánú mo rí gbà o. Àánú ni. Bí kò ṣọlá Jésù kí ni mo jẹ́? Ẹni tá a bá tà tá a fi ra àtùpà. Olúwa ló sọ mí dàdí tó náwó. Bí kò ṣọlá Jésù, ta ló mọ̀ mí o? Èmi dúpẹ́ o Jésù pé mò ń jà láàrẹ̀. Ó ní mo ṣàánú fún àwọn tí mo ṣàánú fún. Mo ṣe ìyọ́nú fún àwọn tí èmi ò ṣe ìyọ́nú fún. Èmi àti amáráàánú gbà. Nínú ìran wa amáráàánú gbà. Láàárín àwọn ọmọ ìyá àti bàbá wa amáráàánú gbà. Àánú máa fa èmi àti ẹyọ jáde. Ó máa mú wa kúrò láti inú òfo lọ sínú ògo. Sọpá mi. Àánú mi ni ó ṣe Olúwa. Àánú mi ni ó ṣe. Má ro tẹ̀ṣẹ̀ àwọn tó bí mi o, má ro tẹ̀ṣẹ̀ tèmi náà. Àánú mi ni ó ṣe. Fàánú bẹ́ mi wò bàbá, fàánú bẹ́ mi wò. Nínú ọ̀sẹ̀ yìí, nínú ọjọ́ tí ò ní, nínú ọdún yìí, àti mi àti Ọlọ́run máa fàánú bẹ̀ wá wò. Fàánú bẹ́ mi wò Olúwa, fàánú bẹ́ mi wò. Láàárín ọ̀pọ̀ ènìyàn o, fàánú bẹ́ mi wò. Fàánú ṣe nínú ayé mi Olúwa. Fàánú ṣe nínú ayé mi Olúwa o. Ìyanu táyé kò tilẹ̀ rò mọ́ mi mọ́. Ìyanu tí ó ṣòro gbàgbọ́ fẹ́nìyàn o. Nínú oṣù yìí Ọlọ́run, nínú ọ̀sẹ̀ yìí. Fàánú ṣe nínú ayé mi Olúwa. Aláàánú ni ọ́ Jésù, aláàánú ni ọ́ Olúwa. Mo kanlẹ̀kùn àánú. Bẹ́ẹ̀ ni ó ní kí n wá sí, kí n fi ìrẹ̀lẹ̀ wá síwájú tí òrèfé kémi kó lè rí àánú gbà àti ìrànlọ́wọ́ nígbà ẹ̀rín. Mo kanlẹ̀kùn àánú lórí ayé mi, lórí ayé gbogbo ọkàn tó ń wò mí, tó ń gbọ́ mi ní àgbáyé, lórí ayé àwọn ọkọ wa, lórí ayé àwọn ọmọ wa, lórí iṣẹ́ wa, lórí ìpè wa, lórí iṣẹ́ ìránṣẹ́ wa, lórí gbogbo kòríta ayé wa. Ṣí ilẹ̀kùn yẹn fún wa. Bẹ́ẹ̀ ni. Ṣí ilẹ̀kùn o. Àánú rẹ̀ sílẹ̀ fún mi o. Kémi lè bá bẹ̀ wọlé Olúwa. Ṣíjú àánú wò mí o. Ṣàánú fún mi kí n bá láàánú pàdé. Ṣàánú fún mi. Ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run àánú o. Ibi oyin bá wà lè ra máa ṣàtọ̀ lọ. Kí rèmi wá mi kàn wá mi rí o. Ọlọ́run ká láàánú máa jìnnà sí mi o. Ọ̀rẹ́ mi pariwo ṣí ilẹ̀kùn àánú rẹ̀ sílẹ̀ fún mi o bàbá. Kémi lè bá bẹ̀ wọlé Olúwa. Ṣíjú àánú wò mí, jẹ́ àánú gbà Ọlọ́run. Ṣàánú fún mi kí n bá láàánú pàdé. Ṣàánú fún mi. N kò rẹ́ ẹni àbá fọ̀rọ̀ lọ o. Igi àbáfẹ̀yìntì ẹ̀gún ló já sí. Ẹni a ní kó fini lẹ́yìn ó fata sẹ́ni. Ẹni a ní kó fẹ́ni lójú ẹ̀gún ẹni a ní kó fẹ́ni lójú ó fata sẹ́ni. Ẹni a ní tó kó fini lẹ́yìn ẹ̀gún ló fi sọ́wọ́. Gbogbo àwọn àbá fàrà lọ ó dá lárùkà. Tó bá ní o fọ̀rọ̀ ẹ lòun, wọ́n bá pàtẹ, wọ́n ní òrárá lé ẹ̀. Yóò tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Àṣé àtíkè ló bà ṣírí ẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe yẹ̀yẹ́ ẹ̀. Gbogbo ẹni tó ṣe yẹ̀yẹ́ mi àti ẹlọ́dún Ọlọ́run máa dójú tì wọ́n sọ́pà mi. Gbogbo ohun tó ti rò pé kò sí ọ̀nà àbáyọ fún wa, Ọlọ́run máa lànà àbáyọ fèmí àti ọ. Ojú máa tì wọ́n lórí ọ̀rọ̀ ayé wa ní lórúkọ Jésù. N kò rẹ́ ẹni àbá fọ̀rọ̀ lọ Olúwa. Ìwọ ló ní mi ò bàbá gbà mí. Bàbá jẹ́ àánú mi ṣe o. Kémi lè rí àánú gbà o. Ọ̀rẹ́ mi pariwo bàbá ṣí ilẹ̀kùn àánú rẹ̀ sílẹ̀ fún mi o lọ́sẹ̀ yìí. Kémi lè bá bẹ̀ wọlé Olúwa. Ṣíjú àánú wò mí bàbá. Ṣàánú fún mi
kí n bá láàánú pàdé ṣàánú fún mi. Sọ pé Olúwa náà sì tí n bá wo wájú jẹ́ rú lóore, tí n bá wọ ẹ̀yìn jẹ́ rú lóore, tí n bá wọ ọ̀tún àtòsí jẹ́ bá láàánú pàdé. Àwọn olóore àyànmọ́ Olúwa gbé wọn pàdé mi lọ́sẹ̀ yìí. Àwọn abánirìn kò ṣe òtán, àwọn abánirìn kì í yà ọ̀tán, àwọn tí ó ti gòkè tó máa fà mí gòkè, àwọn tó ti wọnú yàrá ọlọ́ tó máa mú mi wọnú yàrá ọlọ́lọ́. Ọlọ́run jẹ́ n bá wọn pàdé lọ́sẹ̀ yìí. Ọlọ́run àwọn tí ń bá ní gbẹ́rù àyànmọ́, Ọlọ́run jẹ́ kí n bọ́ sí wọn lọ́wọ́ nínú ọ̀sẹ̀ yìí. Ọlọ́run mú mi kúrò láàrin èrò lọ sáàrin àwọn èèyàn pàtàkì ní àgbáyé, mú mi kúrò nínú òfo lọ sínú ògo tuntun. Ọlọ́run gbé mi sókè kẹ́rù ó bà mí, gbé ọkọ mi sókè kẹ́rù ó bà mí, gbé àwọn ọmọ mi sókè kẹ́rù ó bà mí, gbé iṣẹ́ mi sókè kẹ́rù ó bà mí, gbé ìpè mi sókè kẹ́rù ó bà mí, gbé iṣẹ́ ìránṣẹ́ mi sókè kẹ́rù ó bà mí. Tò mí pọ̀ pẹ̀lú àwọn aláṣeyọrí nínú ìran ìyá àti ẹran tó ń bọ̀. Ọlọ́run lórúkọ Jésù jẹ́ kí òkìkí mi kó kàn káyé, àràn káyé lòrùn ràn. Ọlọ́run bí òrùn ti ràn káyé jẹ́ kí ògo ìràwọ̀ àti ẹ̀mọ́ mi kó tàn káyé, jẹ́ kí ògo ìràwọ̀ àti ẹ̀mọ́ àwọn ọmọ mi kó tàn káyé, jẹ́ kí ògo ìràwọ̀ àti àyànmọ́ ìpè mi ti iṣẹ́ ìránṣẹ́ mi kó tàn káyé, kó kìkì ògo rẹ̀ nú ayé mi. Ọlọ́run káyé gbọ́ kọ́run ó mọ̀, kẹ́rù ó bè mí gan lórúkọ Jésù. Ẹ tilẹ̀ ò ṣàánú fáwọn tẹ ò ṣàánú fún nínú wọn. Olúwa jẹ́ kémi jẹ́ kan Jésù. Ẹ tilẹ̀ ò ṣàánú fáwọn tẹ ò ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Bàbá jẹ́ ránú gbà o, bàbá jẹ́ kémi ránú gbà o. Obìnrin ò ní sun ẹ̀jẹ̀, ó má dẹ̀ ránú gbà. Bàbá bàbá jẹ́ kémi ránú gbà o. Fọ̀rọ̀ mi ṣe yanu o Jésù lójú àrùn nípìn. Fọ̀rọ̀ mi ṣe yanu nínú ọ̀sẹ̀, nínú ọjọ́, nínú oṣù, nínú ọdún tí mo wà yìí ni. Fọ̀rọ̀ mi ṣe yanu o Jésù. Wọ́n náà máa sọ tiẹ̀ fún Olúwa o. Fọ̀rọ̀ mi ṣe yanu láyé lọ́run, kò sọ́ba bí rẹ̀ o. Ṣé káráyé mọ̀ o pé wọ́n ni mo gbójúlé. Fọ̀rọ̀ mi ṣe yanu, fàánú yanjú ẹ̀ Ọlọ́run mi, fàánú yanjú rẹ̀ o. Èyí tó le kókó nínú ayé mi, èyí tó le kókó lórí ọ̀rọ̀ ayé mi, Olúwa fàánú yanjú ẹ̀ Ọlọ́run mi, fàánú yanjú rẹ̀ o. Bàbá adéyanjú di ọ̀run, ó máa yanjú ọ̀rọ̀ ayé mi àti ẹ lónìí. Sọ pé Olúwa ìwọ ni adéyanjú òde ọ̀run, yanjú ọ̀rọ̀ mi, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi, yanjú ọ̀rọ̀ ìpè mi, yanjú ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ mi, yanjú ọ̀rọ̀ ìgbéyàwó mi, yanjú ọ̀rọ̀ ọkọ mi, yanjú ọ̀rọ̀ àwọn ọmọ mi, gbogbo tó ta kókó nú ayé wa fàánú yanjú ẹ̀ Ọlọ́run, fàánú yanjú ẹ̀. Ṣàánú fún mi Olúwa, gbọ́ àdúrà mi. Ṣàánú fún mi Ọlọ́run, gbọ́ àdúrà mi. Ràn mí lọ́wọ́ o bàbá, ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Ó náà tó bá ti gbẹ́kẹ̀lé òun, ojú kò ní tì wọ́n láyé. Èmi àti ẹ ojú ò ní tì wá, a ò ní gbèrè ìtìjú. Gbogbo ẹni tó fẹ́ kójú tì wá lójú máa ti sọ pá mi. Gbogbo kòtò tán wà fún wa àwọn ló máa kó sí. Gbogbo àwọn tán dẹ sílẹ̀ fún èmi àti ẹ àwọn ló máa jì sí. Gbogbo ẹni ta fà sí èmi àti ẹ lọ́sàn-án àti lóru, ọfà wọn máa padà lọ pa wọ́n dànù rẹ̀. Gbogbo ibi tán rò sí wọn ó máa jẹ́ tiwọn ni. Bẹ́ẹ̀ ni ẹlẹ́rù ló máa forí ara ẹ̀ gbé. Bẹ́ẹ̀ ni mo ò ní gbé, èmi ò lè gbé rárá, mi ò lè gbé. Ẹ̀yin lẹ lẹ́rù yẹn, ẹ̀yin lẹ máa gbé, ẹ̀yin lẹ dẹrù ibi yìí kalẹ̀, ẹ̀yin lẹ máa forí ara yín gbé. Àríṣẹ́gi tó bá ṣẹ́gi orí ara ẹ̀ ló máa fi wú. Bẹ́ẹ̀ ni ẹni tó bá gbẹ́ kòtò ló máa jì sí. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ẹni tó bá já ọgbà tútù ejò máa bù ṣọ́ ni. Gbogbo ẹ̀yin ọ̀tá mi ejò máa bù yín ṣọ́ ni. Ejò Ọlọ́run tó torí ìtẹ́ mi mọ́ wa ó máa bù yín ṣọ́ lọ́dún yìí. Sọ bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń lépa ẹ̀mí mi ẹ máa kú torí ìtẹ̀mẹ́ ni. Olúwa ló máa fẹ̀ mí mi ró ẹ̀mí ẹlòmíràn rọ́pò ẹ̀mí àti ẹ. Ta ló fẹ́ kí èmi àti ẹ kú lọ́dún yìí? A máa gbọ́ ikú wọn lójijì ní. Sọpá mi ẹlẹ́kọ̀ọ́ ọ̀run máa polówó lórí wọn, wọ́n máa ṣílẹ̀ wọ̀ lójijì ni. Alápàtà òde ọ̀run ó máa ṣá wọn pa, ó máa ṣá wọn wẹ́lẹ́wẹ́lẹ́. Bẹ́ẹ̀ ni a máa gbọ́ ikú wọn lójijì ni, wọ́n máa ṣílẹ̀ wọ̀ lójijì ni, wọ́n máa jáde láyé fèmí àti ẹni, wọ́n máa jáde, wọ́n máa sáré jáde láyé mi, wọ́n máa kánjú kú ni lórúkọ Jésù. Èmi ò lè gbé rárá, mi ò lè gbé, mi ò lè gbé, ọ̀tá mi ló máa gbé ẹrù ìbànújẹ́ tó ọ̀tá gbé kalẹ̀ o. Mi ò lè gbé, ọ̀tá mi ni ó gbé lọ́dún yìí. Èmi àti ẹ máa láyọ̀. Sọpá mi ó máa dára fún wa, ọ̀rọ̀ wa máa dayọ̀, inú wa máa dùn, ayọ̀ wa máa kún, a máa ráàánú gbà. Èmi àti ẹ máa ráàánú gbà, àwọn ọkọ wa máa ráàánú gbà, àwọn ọmọ wa máa ráàánú gbà. Ó máa dára fún wa lórí ilẹ̀ alààyè. Ìpè ní Ọlọ́run, ìlérí ayọ̀ gbogbo tó ṣe fún ayé mi àti rẹ ó máa ṣẹ dandan lórúkọ Jésù. Àmín.